dala wa kakadere emi mo pe bo se won olohun ni gbogbo oro ijasi Ahmed lo to loro to so tori irin ajo edalaye yi eda oni shalai mari amu mo fe ko mo kini kan pe teyan ba nwewe ife lowo tori e ba si npe orin ni ko ti ijaje tori e ba ti daru patapata lo se wewe ife ja loto mo ti fi aile so iru okan mi mo ti fi bunja le mi fo lo boje amu Ahmed iru okan mi si wa sibe Ako ye tori abo lo logbe lori abo tori agutan lo yororo lorun wo mi ba logbe ta ni roro gbogbo ako na lo ye ko soge tori abo lo tan gba ta wa lewe o wu mi kin fi e saya sugbe mi mo pe ro okan temi ni niwo na ni tori e mo se tewe ara temi pa oni orisha mule ni oro lokolaya Miriam ti mo wa ba se mule ona lo ti de lobe o den dam loju pe iwo na ti ma boku ni ko se mule nitori de je ka gba gbogbo oro ta nso yi ka pada si tate yi wa ngba ta wa lewe ka ma se oro laso ta nse tele ka ma se yen lo Ahmed. Mi o ti loko. Mi o de ti ba okunrin kankan se imule. Awon to fe fe mi ni mo pade. Mi o pade okunrin kankan ti mo nife. E okunrin wo ni mo le pade ti mo le nife mi o se nife Ahmed. Ahmed. O mi ki fi e soko. Ki de je ya fun omo eni tan ti Miriam bi sile. Daddy. Oh, que fe mami. Clearly to sabe. To vi ye gbe so pe okunrin le mo mo toju bi to bi mi. Eni. Eni. Oro ya gba lo ka so ma pa mi. O da na o. Se bi wi le yen kan me. Ore mi ati mo mi lo ke ti si ni. Se ko da. Salut à la Nabi El Karim. Salut à la Nabi. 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 Idit mo fini ka gbe Olorun to bi baba wa ni idi ta won se ni ka gbe Olorun ba to bi ni pe ope wa po gan alhamdulillah to Olorun te ri yen mo ya shaawu ni mo ya shaawu l'Olorun a se yiwu ni a se yewu l'Olorun ba wa ona to ba de won lo ma ngba yo si eda Olorun ba ma gbona miran yo se eda Olorun mo yo si wa lona ti o da. Olorun mo yo si wa lona ti o da. Ami. Seri in to le ko ofin ayija ni pe ka gba fo Olorun. Oba wa ni pe ka gba fo Olorun oba. Ti on kaluku ba ti gbe kadere wa lati orun ko ti ya gba be ko de fi adura ti. Seri to ba fe gba kadara. Awon baba wa ni eda ti o ba gba kadara. On to wa gba kodoro. Wallahi yo wule gba kodoro ni. Yo de ma se Olorun ni gbogbo igba ni. Nítorí tí mo fi ní ká yin Ọlọ́run lógo nìyẹn. Ṣé rí ìfẹ́ tí èèyàn bá ní láti inú wá ló máa ń báyàn kalẹ̀. Ìfẹ́ tí èèyàn bá dunú fẹ́ òun gangan ni fẹ́. Ṣé bá rí ìfẹ́ tí a máa ń pa kalẹ̀ pé bàbá mi ní ìfẹ́ yá mi gbọ́dọ̀ mọ́ fẹ́ kò ń lè tọ́jọ́. Àwọn àfáà wa sọ pé ìfẹ́ àtipá mú kì í ṣe fẹ́. Ṣé rí mo fẹ́ kí ìjókòó fi ọ̀rọ̀ tèmi àfáà já mi ò. Mo fẹ́ ká fi ṣe àríkọ́gbọ́n. Pé n tẹ́ ẹ bá ti lélélé tí ọwọ́ yín ò bá ti tó kẹyà padà sọ́dọ̀ Ọlọ́run torí ònà kan tó máa ń fi nǹkan téèyàn bá fẹ́ léèyàn lọ́wọ́.
e wo ijoko teni wo ni e wo bi ti oro ja si loni yi ti mo wa joko ni arin brother Abdulhamid ati Zainab to je pe mi na mo tun wa nse afa to nse iso won po leni awon afa wa ni awon afa jamiu la won wa joko ni bi ti awon tin so igi loni oni odun atosu ti mo fi le Zainab pe ko lo yo nde fun kin ti e fe sugbon gba to lohun pe be wa joko ara mi je won la won wa joke ara won je se wa ri nsin se ri ni agbara oro olohun ni agbara ba ngbo lohun to bi le kan si allah akbar ngbo lohun to bi le kan allah akbar ija dupe fo olohun alhamdulillah ija dupe fo olohun alhamdulillah opo ti mo ndale ni ni pe se ri ife atinuwa oni Zainab ni si brother Abdulhamid Olorun si nipa na fe na. Amen. Olorun wo la yin te joko bayi. Ire yin alalubarika Olorun fi le yin lowo. Amen. Olorun wo la awon sewu tan ti koja lo nlu lo ni. Olorun wo la awon sewu to itun ku bayi. Gbogbo n te nfe Olorun se fun yin. Amen. Olorun wo la osanu sewu nilu lo ni. Amen. Olorun wo la sewu Majida Tayi ro. Amen. Olorun wo la Alaji sewu Isaac nilu ede. Olorun wo la baba mi kan Keuyemi to wa ni koka lorile Olorun se omo te ba ma bi ni alalubarika Olorun se omo te ba ma bi alalubarika Olorun ni iya yin Olorun ni iya wa sami amen ni iya yin esu ni iya yin Olorun na te na Bismillahir Rahmanir Rahim inna lillahi wa inna ilaihi raji'un fa sallu bi tawfiq wa la mar ma sha Allah ka wa Come on, baby. Don't really let me talk that was.